kó dànù. ikú ló ń wá roko torí ń tọ́ fẹ́ ru ẹ̀rù ẹlẹ́rù. àlọ́kọ́ ló ń kígbe òsàwọn èèkan nílẹ̀ ẹni wọ́n ti tó dúró wá. èmi yóò lóye àṣà. àwọn sì pa ààrẹ náà láìpẹ́. tó bá kó omi tó wà ń ilé ó ga jù ọ lọ ó jóná láàyè. tábà pọ́nmọ́rí odó àfìdí ẹ̀ balẹ̀ ẹsẹ̀. ẹ wọnú ilé rẹ lọ ẹ wo ẹgbẹ́ báyìí níbi ìgbèrí rẹ̀ owó tó gbé bẹ̀ ẹ gbé wá. àwa ń bọ́ sọ̀rọ̀ à ń sọ fún ọ wípé kọ́ ọ mọ̀ dáwọ́lé nǹkan kọ́ ọ mọ̀. ẹnu ẹ mọ tó ẹ kọ́ da mi mọ̀ ni ọmọ pé mi àwọn ihun ihun bá lóko tó pẹ́ ìyá mi àjẹ́ ikú sèrú àtúbọ̀ lọ́jà bí òjò èso ọ̀dàrà ọmọ kú ebi àná ebi tó pa mí lánàá oúnjẹ àjẹyó àjẹsẹ́kù ni wọ́n fi jẹ. ẹyẹ ẹlẹ́yẹ bàgẹ̀bàgẹ̀ ẹyẹ abọwọ́ wín ẹyẹ abẹsẹ̀ wín ẹyẹ abẹsẹ̀ wín. kí ló dé tó fẹ́ jó yóò bí abàtà tó jẹ́ pé orí ẹjọ́ ẹlẹ́jọ́ ni mo kú sí. ẹ béèrè ìyá mi mo fún yín ẹ béèrè àwọn àbúrò adélájà mo fún yín. àìkáyìn àtiró bẹ́ẹ̀ àyíyá fàtiró bàbá ṣáájú àtiró àní tàbí ìṣubúlù. èké ku èké ẹyẹ ìwọ fẹ́ ní kúfẹ́ ògùdù kúfẹ́ ní kẹ́ ìwé ìjọ afẹ́ pọ́jọ́bì níbi mọ́ ti fẹ́ pọ́jọ́bì. àtọ́jú ẹ̀ yọ̀dà ẹ ti ẹ̀yìn ẹ̀ kí wá kọ́. kí yóò máa jẹ́ tẹ̀yìn àtẹ̀bí àgékù ẹ̀kan lèmi àbójú rẹ̀gírẹ̀gí. ìwọ ń wádìí ayé. bẹ́ẹ̀ni ẹ bó sì ti rí. mo ti rí nítorí pé ọmọ ayé ni mí mo báyé jẹ mo báyé mu mo daṣọ léwé wèrè bóra. o ò ní délé. ọ mú kéke. bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. ọ̀dà náà gómìnà ìjà kaná kí n bọ̀ bá wọn. mo ti gbé kaná fún ọ báyìí kájọ mọ́ ọ̀bá ló. ọ̀yá mọ̀ ń gbọ́.